mọ́lẹ̀ tí n bá gbọ́ lójú ẹyin júlì ọ̀bọ̀ sí lọ́run ó sì tẹ̀ fọ́dà. bọ́wọ́ yín bá kàn mí ẹ kàn nínú yàn ẹ̀yẹ́ dán mi wò. gbogbo àlùjẹ̀nú ayé àti tọ̀nà ọyá ìwà àmújẹ rẹ̀. ìyàwó mi. ìyàwó rẹ níbo gbọ́ ohun tá a bá wí fọ́ gbọ́lọ́gbọ́ gbọ́ ohun tá a bá wí fọ́ gbàlọ́gbàgbà àgbà tó ní ìgbàgbọ́ pẹ́ o ó yẹ kúrò ní àyè. ìlérí ikú táyà owó rẹ̀. ìyàwó wa. níbo. ó ní fẹ́fẹ́ yín ní pípé tí sọ lórí ìfọ̀jẹ̀fọ̀jẹ̀ ìgbọ́jọ́jú lórúkọ afẹ́fọ́. àtọ́tún àrẹ́rẹ́ pàkó yí bàbá mọ̀ngánná. jágbára kí ni játọ́tún àrẹ́rẹ́. owó ni gbogbo wọn ń wá tí wọ́n mọ̀ dífàgbẹ́rú dífàgbẹ́sìn. àfi lónìí bọ́dẹ̀ pé ọmọ baálé ń jalè ọ̀ ń jalè. ẹ bówó lọ́wọ́ ẹ̀ abẹ́ ìbówó lọ́wọ́ ẹ̀. gbogbo dání lóòótọ́ àmọ́ wọn ò jalè. àbọ̀ onílé ọkọ níjó ní tòkútòkú mọ́ ọ lábẹ́. báyé ti ń fẹjú sí tí gbogbo ẹ̀ títòrò ń gbèrú ìṣòro ló jẹ́ àmọ̀ pé ìyá fara léwu. àtàrí àfẹ kì í ṣèṣà ọgọgọ ọdọ lálákẹ sọ. báyẹn jàǹ báyẹn sọ̀tà àmọ́ kéèyàn òpin òsínrù irọ́ ni. mo sì kọ́ ògùn sí ọlọ́run orí kankan lónú ẹ̀. ìrọ̀lá yóò kàn ní pé kan lórúkọ ẹ̀ ò ní lójú kan. lọ́bẹ̀. tágùn ọkùn ọtún níjọba. àwọn tó ní sùúlẹ̀ ni. ṣé ẹ fẹ́ kú ni. ogun ní rogun ogun ní nánilógún oògùn ni wọ́n jà lógun ogun ni wọ́n jà lólúgbọ́n sáàgé. wọ́n gbà pé wípé ogun ó tógun lọ ogun lọ́ fi pẹ̀tù ẹ̀. ọkọ mi.